ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀ ó gbé mi ró èmi kò tẹ́ ní ilẹ̀ títí ayé ni wọ́n máa yìnyín owó Jésù oyè Olúwa Olúwa dára o. Open your mouth and praise the Lord. You dance it. Open your mouth and praise the Lord. Do like this. Open your mouth and praise the Lord. Praise the Lord. The Lord is good. Line around, Olúwa. Line around, Olúwa. Line around, Olúwa. Ẹ̀yin bàbá Olúwa dára. Ẹ bá mi kì í, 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 ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kó bá tọ́jú kó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí ẹni kan yẹ tọ̀run ń bọ̀ o. Ẹ bá mi kì í, ẹ bá mi kì í. Kábíyèsí Ọlọ́run ayọ̀. Ẹ̀mí mímọ́ fún bàlá. Àkàwé rẹ̀ ò sí láyé lọ́run o. Bẹ́ẹ̀ tí ń bẹ ẹlẹ́ ó sì mọ̀ bẹ́ẹ̀. Your Majesty ẹ tóbi jù. Mo káwọ́ sókè, gbàdúgbò ọjọ́. Ìtọ̀bálẹ̀ rẹ̀ o mọ́gàjì ọ̀run. Evil is on his to come. I have a very big God who is always by my side. A mighty God by my side, by my side. Àwọn tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba. Àwọn tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba. Ni wọ́n ń gbà ní gbangba ṣùgbọ́n ni wọ́n ń gbà ní gbangba. Ọwọ́ agbára rẹ̀ gbangba bàbá. Ọwọ́ agbára rẹ̀ gbangba. Lẹ́ẹ̀fi ń gbà wá ní gbangba. Lẹ́ẹ̀fi ń gbà wá gbangba gbangba Ọlọ́run tó fìdí ayé sálẹ̀ jọ̀rọ̀jọ̀rọ̀ ìjìnlá kábìtì tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo kábíyèsí kábíyèsí ẹ fi ìfún Olúwa nítorí tí o ṣeun torí àánú rẹ̀ dúró títí láì ó ṣèlérí kò jẹ́ yípadà. Ní ti ìbájẹ́mu rẹ̀ gangan Jésù lọ́la títí ayé ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ wá bá mi jẹ́, ẹ wá bá mi jẹ́, ijó Jésù ijó aláyọ̀, ẹ wá bá mi jó. Àtẹ́wọ́ yáyáyáyá sí bàbá o, Elédùmarè àtẹ́wọ́ ọwọ́ ìdá. Àtẹ́wọ́ yáyá sí bàbá kìnìún Júdà o. Pàtẹ́wọ́ rẹ̀ sí bàbá, pàtẹ́wọ́ ọwọ́ ìdá, pàtẹ́wọ́ rẹ̀ sí bàbá o. Káwọ́ sókè kó.